ààbò nílẹ̀ Góṣẹ́nì, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ògo ni forúkọ rẹ. A dúpẹ́ fún ọjọ́ òní, ọjọ́ 11 nínú àdúrà yìí tó mú kojú wa ó rí. A dúpẹ́ torí pé ojú wa sí ìmọ́lẹ̀ alààyè, a ò tójú oorun dójú ikú, ògo ni forúkọ rẹ. Ọlọ́run bàbá wa, gba ọpẹ́ wa. Èmi balẹ̀ gbẹ̀rù ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ́rù wa dayọ̀, tó mú bànújẹ́ tán. Orin ní létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Ọlọ́run àgbàlagbà oyè, ògo ni forúkọ rẹ o. A dúpẹ́ o torí pé o tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọlọ́run gba ọpẹ́ wa, ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún gbogbo ìdáríjì, orúkọ Jésù dáríjì wa gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá. Ọlọ́run ṣàánú fún wa. Bá ti ń lọ lọ́jọ́ òní yìí, ọjọ́ 11 nínú oṣù kejìlá yìí, orúkọ Jésù máa bá wa lọ. Ẹ̀mí mọ́ rẹ̀ májò dágbére fún wa, máa bá wa lọ nínú àdúrà yìí, kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Jésù Olúwa wa, àmín. A tẹ̀síwájú nínú ìwé orin Dáfídì orí 23. Lónìí a máa ka ẹsẹ̀ 6. Bíbélì sọ pé, ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lé ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa. Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever. Amen. Hallelujah. Àdúrà wa lónìí ni pé, Olúwa jẹ́ kí n fayọ̀ parí ọdún yìí. Orúkọ Jésù jẹ́ kí n fi ayọ̀ parí ọdún yìí. Ibẹ̀ yẹn sọ wípé ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Wàá wá sọ fún Ọlọ́run pé, Olúwa, ire àti àánú má jò kúrò láyé mi títí tí màá fẹ́ parí ọdún yìí lórúkọ Jésù. Orúkọ Jésù, ire àti àánú jẹ́ ó wá mi kàn. Ire àti àánú jẹ́ ó wá mi rí. Ire àti àánú jẹ́ ó wá mi kàn. Ire àti àánú jẹ́ ó wá mi rí lórúkọ Jésù. Ire àti àánú má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ìwọ tó ti rí ire gbà, tó ti rí àánú gbà, Jésù má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ìwọ tó ti rí gbà, Olúwa fi ire àti àánú fi wá ayé mi rí. Olúwa fi wá ilé mi rí. In the name of Jesus Christ. That in the remaining of this year, let me find your goodness. Let me find your mercy in the name of Jesus. Let your mercy, your goodness locate me in the name of Jesus Christ. Let your goodness stand with me in the name of Jesus. Jésù Olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé, Olúwa, orúkọ Jésù, àánú rẹ má jò fi mí sílẹ̀. Orúkọ Jésù, ojú rere má jò fi mí sílẹ̀. Má jò fi ilé mi sílẹ̀. Àánú má jò fi ilé mi sílẹ̀. Áńgẹ́lì àánú má jò fi mí sílẹ̀. Léètò kù kọ́dún ó parí. Orúkọ Jésù, áńgẹ́lì tí ń ṣe ni lóore, áńgẹ́lì àánú má jò fi mí sílẹ̀. Lórúkọ Jésù, má jò fi ilé mi sílẹ̀. Áńgẹ́lì àánú má jò fa àwọn ọmọ mi sílẹ̀. Áńgẹ́lì àánú má jò fọmọ mi, fọkọ mi, fi ilé mi, fẹ́ bí mi sílẹ̀. Orúkọ Jésù, áńgẹ́lì àánú má jò fi ẹbí mi sílẹ̀. Má jò fi ìyá, fẹ̀gbọ́n, fàbúrò, fọmọ sílẹ̀ lórúkọ Jésù. Orúkọ Jésù, áńgẹ́lì àánú má jò fi mí sílẹ̀. Má jò dágbére fún mi. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé, Olúwa, lórúkọ Jésù, léyìí tó kù kọ́dún ó parí pẹ̀lú àwọn tí ìwọ ọ̀run yóò ṣàánú fún. Olúwa, kà mí mọ́ wọn. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. I know for sure for the remaining of this year, the Lord is still going to have mercy on some people. Daddy, I pray, oh God, that you count me worthy, oh God, among those that you will have mercy on, among those that you will have compassionate on in the remaining of this year. Daddy, I pray, oh God, in the name of Jesus Christ, that you will make me one of them. Olúwa, kà mí mọ́ àwọn tí wàá ṣàánú fún. Olúwa, ka àwọn ọmọ mi, ka ọkọ mi, ka ẹbí mi, ka ìyá, ka ẹ̀gbọ́n, ka àbúrò, ka ìdílé mi, pẹ̀lú àwọn tí ìwọ ọ̀run á ṣe lóore, pẹ̀lú àwọn tí ìwọ ọ̀run á ṣàánú fún. Léètò kù kọ́dún ó parí lórúkọ Jésù. Orúkọ Jésù, mo gbàdúrà,
kà mí máwọn tí ìwọ ọ̀run á yọ́nú sí. Jésù Olúwa wa, wà wá gbàdúrà tó kẹ́yìn yìí. Orúkọ Jésù lè tó kù kọ́dún yìí ó parí. Má jẹ́ mọ ìtìjú, ìtìjú má jẹ́ ó bá mi. Lórúkọ Jésù ìtìjú má jẹ́ ó dé bá mi. Orúkọ Jésù ìtìjú má jẹ́ ó dé bá mi. Orúkọ Jésù aṣọ ìyè, aṣọ ògo má jẹ́ ó ya mọ́ mi lára. Aṣọ ààbò rẹ Jésù má jẹ́ ó ya mọ́ mi lára. Ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù lè tó kù kọ́dún ó parí. Aṣọ ààbò rẹ, agbádá ààbò rẹ má jẹ́ ó ya mọ́ mi lára. Má jẹ́ ó ya mọ́ ilé mi lára. Má jẹ́ ó ya mọ́ ọkọ mi lára. Má jẹ́ ó ya mọ́ ọmọ mi lára. Má jẹ́ ó ya mọ́ ẹbí mi lára. Má jẹ́ ó ya mọ́ ìyá, ẹ̀gbọ́n, àbúrò mi, ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá. Aṣọ ààbò, agbádá ààbò rẹ, agbádá ojú rere má jẹ́ ó fàya mọ́ wa lára. Orúkọ Jésù kò pa wá mọ́ o. Daddy, I pray, oh God, that the garment your garment of peace, your garment of protection in the name of Jesus will not be torn in my life, in the name of Jesus, in my home, in my family, in Jesus' mighty name we pray. Ọlọ́run májẹ̀mú, a bẹ̀ ọ́ lórúkọ Jésù. Aṣọ ààbò rẹ, agbádá ààbò, agbádá àánú má jẹ́ ó ya mọ́ wa lára. Lè tó kù kọ́dún ó parí lórúkọ Jésù. Ire àti àánú jẹ́ kó máa bá wa lọ. Ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.